ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ yorùbá ààrẹ Gani Adams ó mà ti sọ̀rọ̀ o lórí ìyàwó ìyún Joy Ọ̀nàjàfẹ́ tó fẹ́ ní àìpẹ́ yìí ní ọdún tó kọjá lá tí bàbá náà sì jẹ́ kó di mímọ̀ yìí pé kì í ṣe pé ìjà àbí ohunkóhun ló ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó òun ìyẹn yèyé Mojísọ́lá Gani Adams. Ẹ rántí pé lọ́dún tó kọjá ní Gani Adams jọ ìpènyàn lójú nígbà tí ó fẹ́ Joy Ọ̀nàjàfẹ́ tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Delta tí ìròyìn sì ń lọ káàkiri pé ààrẹ ọ̀nà kakanfò àti yèyé Mojísọ́lá ìyàwó ẹ̀ ó ti dàrú ni ó fi gbé ìyàwó tuntun wọlé. Ṣùgbọ́n nígbà tí ó ń bá ìwé ìròyìn The Sun sọ̀rọ̀ ààrẹ Gani Adams ti tú àṣírí ó jẹ́ kó di mímọ̀ o wípé kò sí ìjà kankan láàrin òun àti ìyàwó òun. Ó ní kán lè mọ̀ láti bí ọdún 7 lòun ti ń fẹ́ Joy sẹ́yìn táwọn ti ń yan ara wọn lọ́rẹ̀ẹ́ tó sì jẹ́ kó di mímọ̀ wípé àsìkò tóun fẹ́ ìgbéyàwó yẹn yan lọ́dún tó kọjá ìlú ṣẹ̀ṣẹ̀ wò wípé àsìkò ti tó láti jẹ́ káwọn di tọkọtaya. Ìwé ìròyìn náà wá bi léèrè pé gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀ ṣé Ifá inú sọ fún un pé kó gbé ìyàwó kejì ni? Gani Adams ní kò rí bẹ́ẹ̀. Ó ní ṣé mọ̀ pé nínú àṣà ilẹ̀ Yorùbá ọkùnrin lè fẹ́ ju obìnrin kan lọ tó bá wù. Ó ní nígbà yí àwọn baba ńlá baba wa ìyàwó púpọ̀ ni wọ́n máa ń fẹ́. Kódà ó ní inú Ọlọ́run dùn sí ìyàwó púpọ̀ nínú Bíbélì gan, ṣùgbọ́n àwọn pásítọ̀ ló máa ń pa irọ́, pàápàá àwọn ìjọ ẹlẹ́mìí mímọ́ Pentecostal. Ó láwọn nìkan ló parọ́ tí wọn yóò ní ìyàwó kan ọkùnrin kan ni. Wọn ò ní ka àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú Bíbélì torí wọ́n ní ìyàwó rẹpẹtẹ. Ó ní tí wọ́n bá débẹ̀ wọn ò ní kà fáwọn èèyàn. Ibi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run míì bá ti ní ìyàwó kan péré ni wọn yóò máa kà. Ó ní bẹ́ẹ̀ náà ni Kùránì náà sọ wípé èèyàn lè fẹ́ obìnrin bíi 4 èèyàn tí agbára èèyàn bá kà. Gani Adams wá parí ẹ̀ o. Ó ní èyí tó ṣe kókó ni pé kádàrá ni nǹkan láyè. Ó ní bí kádàrá èèyàn bá ti wà pé yóò fẹ́ ju ìyàwó kan lọ, ó ní kò sọ́gbọ́n tó lè dá, yóò fẹ́ bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ tó jẹ́ kó dimọ̀ yìí pé òun kò lè fẹ́ àwọn òṣèré tíátà o pẹ̀lú bọ́n ṣe súnmọ́ ara wọn tó nípa gbígbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ga. Ṣùgbọ́n tó ní ohun ọ̀mọ́ tó lè ṣẹlẹ̀ nítorí kádàrá ní gbogbo nǹkan láyé, àti pé ìdí tóun fi fẹ́ àwọn ọmọ ní tíátà ni pé wọ́n ti wà lójú gbogbo ayé jù. Èèyàn pé bí wọ́n bá sún lásán àwọn ìwé ìròyìn àtòníròyìn yóò gbé, tó sì lóun kò fẹ́ ru wàhálà bẹ́ẹ̀. Èèyàn pé ẹ̀mí òun kò gbèrú wàhálà náà.